number. Even not be though along with the numbers on it. Tí yóò bá dá dúró ìyàwó lè jẹ wá ní tó wà nílẹ̀ tó pín bàbá ní tó wà nílẹ̀ tó pín fún wa kí la fẹ́. Bàbá kò sí wàhálà lórúkọ ní àrò bàbá wa fẹ́ ṣe ní tì nígbà máa wá Yoruba Nation ni sir.